Jen nou fokè show aran ni. Jen nou fokè show aran, abi. Jen wè di show inos aran, teri nou sou rapi. A, si entavi gwele ni wè rapi sinen. No, ema si entavi gwele ni wè. A, si entavi. Just take my yami, capture di. Ten lè se voice over. Yeah. Ten nou. That is just it. Se ben, I can see the blood. Se ben without you. Ou sene ten yama, sene yama. Ou sene ten yama. Ou sene ten yama. Wè. No, he busa le lampe si. Alo? Ben, ben. Gbogbo ẹni tí ó láǹfààní láti máa wo BBC News Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí a wà ní ilé olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbòho ó ṣe jẹ́ kẹ́yìn náà ti máa gbóròyìn lórí tí ó ṣẹlẹ̀ mọ́jú tí wọ́n ní àwọn agbébọn yàwọ̀ ibi ibẹ̀ ni BBC Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí lára àwọn ọkọ̀ tí wọ́n bàjẹ́ nílé Sunday Igbòho náà lẹ̀ ń láǹfààní láti rí àti rí ẹ̀jẹ̀ àwọn èèyàn nílẹ̀ náà lẹ́nu ọ̀nà àbáwọlé kọ̀ọ̀kan nínú ilé tá a wà yìí. Orumọju ni wọn ni àwọn agbébọn náà dédé yà wọnú ọgbà yìí sí ìbọn sí ń dún lákọlákọ a ti rí ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn lẹ́nu ọ̀nà ká tó wọlé gbogbo ẹ̀ náà ni màá fi hàn yín tí n bá ti ń jáde kúrò ní ọgbà yìí bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ àwọn èèyàn wà níbi ọ̀nà méjì kan tó wọ àwọn ilé méjì nínú ọgbà yìí náà pẹ̀lú. Yàtọ̀ sí àwọn ọta ìbọn tó wọ ara mọ́tò tó fọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbí lára nǹkan tí BBC News Yorùbá tún rí a rí ọmọ odó kan náà níta bígbà tí wọ́n lò láti fi já ẹnu lóró wọlé nínú ọgbà náà. Ìwà ṣe kìí ṣe ọkọ̀ nìkan náà àti gbogbo inú ilé. Yeah.
yara gbalejo Sunday Igbo la waye. Ibi yara ti won sun lele a le so bi e se ndarapo mo nko ti nlanfani lati ma wo lori BBC ni si Yoruba ni bayi a wa nile oloye Sunday Adeyemo ati Boyemo ati Sunday Igbowo lori royin to si se kenu ati ma gbo pe awon agbebon yawo ile igbe re to wa ni Soka nilu Ibadan loru moju lara pele ta ti ri an rapa eje lona bi meta bayi lototo mi bi enona ba wole la si ri omo odo kan na nle ti a ti tun ri apa bi ti won ti fi omo odo ja enona ba wole na wole bi nkan se lo lo bayi loworo ni re nile oloye Sunday Adeyemo.
àwọn kọta rí lẹ́nu ọ̀nà ká tó wọlé ẹ̀yẹ́ láǹfààní láti rí náà báyìí bí ọmọ odó àti ìpàdé tí wọ́n ti já ẹnu lóró wọlé. Àpá ọta ìbọn lẹ́yìn náà ń wò nílẹ̀ yìí báyìí pẹ̀lú ọmọ odó tí mo sọ lẹ́ẹ̀kan. Thank you.